ọ̀rọ̀ kékeré ni kò sí ẹgbẹ́ òṣèlú kankan ní Nàìjíríà so ẹ̀kan tanra yín ni kò sí kankan tó ń pè ní APC àbí PDP àbí Labour àbí GNC kò sí kankan àwọn tó ń ṣòwò ni wọ́n dá olúkálùkù dá ibi iṣẹ́ ẹ̀ sílẹ̀ ni pé ókè o eléyìí APC mo sọ lédè òyìnbó pé amalgamated personal company ni amalgamated personal company pé iléeṣẹ́ yìí o èmi mo dá sílẹ̀ o mo á lè pe Petrus mo lè pe Braimo mo lè pe Kúnlé pé ẹ jọ̀wọ́ iléeṣẹ́ mi yìí mo fẹ́ gbà yín síṣẹ́ tó bá ti bá mi ṣiṣẹ́ màá fi ẹ́ ṣe olórí àwọn tó ń wakùsà màá fi ẹ́ ṣe olórí àwọn tó ń polongo kínní màá fi ẹ́ ṣe olórí àwọn tó ń já akápò èmi mo ní iléeṣẹ́ mi àwọn tó wà níbẹ̀ ni then wọ́n ní ìkọ̀ wọ́n ń pè ní PDP mo sọ pé àwọn ní òyìnbó ń pè ní People's Dividends Pocketed People's Dividends Pocketed gbogbo mùdùmùdù ìlú gbogbo èrè ìlú àti kòsápò àwọn ló ń pera wọn ní PDP People's Dividends Pocketed wọ́n wà lápò wọn àwọn yóò bá ń bámu ni wọ́n fún ọdún mẹ́rìndínlógún kó tó pé wọ́n yẹ àga kúrò nídìí wọn. nǹkan tí mò ń sọ nísìnyí ni pé kò sí ẹgbẹ́ òṣèlú kankan ẹgbẹ́ àwọn oníṣòwò ni wọ́n. so tí Leventis ò bá pè ẹ́ tí ò bá gbé ẹ́ ọjà Leventis ó lè bọ́ sí ọjà Kingsway tí Kingsway ò bá pè ẹ́ ó lè bọ́ sí ọjà Coca-Cola so ọlọ́jà ni wọ́n ń tajà ní káràkátà náà ń ṣe kò sí òṣèlú kankan kì í ṣe pé wọ́n ṣe wọn òṣèlú wọ́n ń tajà ní. tí ẹni tó ń ṣiṣẹ́ Leventis tó bá sọ pé òun ò ṣe Leventis mọ́ tó bá bọ́ sí Coca-Cola ẹ má sọ pé ẹ ń ṣe náà tí òṣèlú kan bọ́ sí wọn òṣèlú kan bọ́ sí kankan oníṣòwò ní gbogbo wọn wọ́n jọ ń tajà ní. irú tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers. àná oníṣòwò ni wọ́n so ẹ má sọ pé òṣèlú bọ́ sí kan then èyí tó pààyàn lẹ́rìn jù ni pé nǹkan tó ń ṣe ni àwọn òyìnbó ń pè ní primitive politics àti endorse èèyàn kan àti fọwọ́ sí kí lágbájá máa ṣèjọba lọ. àwọn tó ń sọ pé àwọn fọwọ́ sí kẹ́nìkan máa ṣèjọba lọ àwọn gómìnà mìíràn tó jẹ́ pé nílùú wọn lè rìn lójú títì lájẹ́ pé wọ́n gbọ́ ọlọ́pàá àti sọ́jà sẹ́yìn ibi tí wọ́n ti tẹ́dé táyé ò gbà tiwọn ṣé ẹni tó lè rìn láàrin ìlú ẹ̀ tó lè rìn ní capital ẹ̀ bóyá Ìjẹ̀bú-Òde ní capital ẹ̀ àbí Ìṣẹ́yìn ní capital ẹ̀ àbí Uyo ní capital ẹ̀ tí ò lè rìn láàrin ìlú láì pé àwọn tó gbébọn tẹ̀lé tó ń ṣọ́ ìyẹn ló máa ṣe òun fọwọ́ sí pé kẹ́nìkan di olórí ìyẹn pé òun fúnra ẹ̀ gan kò jẹ́ èèyàn kankan kò yàtọ̀ sí kán lo àwọn tọ́ọ̀gì àbí kán já ìbùgbà àbí kán fi owó dé àwọn kan lẹ́nu tó yẹ pé ká sọ pé alọ́ di ìbò ni wọn ò ní ìbò ẹyọ kan àwọn ló máa sọ pé àwọn ti fẹnu sí pé kí lágbájá máa ṣe lọ àwọn fúnra wọn ò jẹ́ èèyàn kankan so gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nǹkan tó àwọn ìbò ń pè ní primitive politics nítorí kò ní ìtumọ̀.